Ogugwara. Ogugwara. Won se pe lewo gomina. To. Odore mo si wai. Ode. To ba je gomina lo to tin se wahala ti o huwe pe. Ti o huwe pe. Afai. Baba. Ipe ni o yoju si bayi, yo si pada. Yo fara han ni pe won se mi fun oni o. Won se mi o, ama yo pada. Lo pada. To ba se pe fa inkana li zalika. To e pe lo to lo huwe pe ni. Ahalani. Yo ba. Lese kese na ni. Yo wo le. Di president Nigeria ba huwe pe ipe oba. Ipe oba. Bi sini to ba huwe pe ipe oba. Bi gomina ba huwe pe. Oma adugo yi te se pe fo ba huwe pe ipe oba. A fa le yin a fa adugo tin da fun te nse kele baba wu epe epe oba gaga ji ile yin ta mu le pe mi baba wu epe epe oba omo olomo to gba sodo mu oku orun to nse pele baba wu epe epe oba wa illa amon ti oba wu epe iwo ninu sibi iwo ni won ti mala o le baya sawada ko mo se pe yo fe pe si sani afa yi roja ati la ko ile ha allah yo wa pada sodo ni o se pe madalla ani mo de